ìtìjú pa mí kú. Mo tún kí wa káàbọ̀ sí abala àyọkà. Tí ẹ bá gbàgbé, ìwé tí à ń kà lọ ni ìtàn ìgbésí ayé mi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́gbẹ̀rún ọkọ láyé. Lónìí a bẹ̀rẹ̀ pẹ̀lú apá kẹrin, ẹ máa fọkàn bá mi lọ. Mo bẹ̀rẹ̀ fojì o, akéde Èkó. Gẹ́gẹ́ bí mo ti sọ nínú ìwé mi lọ́sẹ̀ tó kọjá wípé lẹ́yìn tí èmi Ṣẹ̀gilọlá ti fi òótọ́ ọ̀rọ̀ gún Sànyà lára pé níwọ̀n ìgbà tí Sànyà ti lè jẹ́wọ́ fún mi pé èèwọ̀ ni ní ìdílé àwọn láti gbé ìyàwó arédè, nítorí náà láúláfíà bí èdè àwọn Gambia kò tún sí ṣíṣe mọ́ lẹ́yìn pé kí Sànyà wá onítìrẹ̀ lọ, kí èmi pàápàá sì wá ọkọ tèmi náà lọ bákan náà. Lóòótọ́ ìyá mi kò bá bàbá mi gbé ìyàwó arédè pọ̀ kí wọ́n tó bí àwa mẹ́fà lọ́mọ tó fi kù èmi nìkan ṣoṣo yìí, ṣùgbọ́n arédè gbígbé ló wu èmi láti gbé nínú ayé mi. Ó jẹ́ ìdùnnú ọkàn mi láti ti òrùka arédè bọ ọwọ́ pẹ̀lú. Èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ nìkan ni mo fẹ́ jẹ́ aya fún ọkọ tí ó bá fẹ́ mi láya sínú ilé. Kí ní ṣe tí èmi kò ní gbé arédè? Ti pé èmi Ṣẹ̀gilọlá kò ní ẹwà ara tó, tàbí ti pé èmi kò mọ ìwé kà tàbí mọ ìwé kọ́ni bí? Èmi Ṣẹ̀gilọlá kà á dé ìwé 5 ní iléèwé alápakọ. Mo bá wọn ṣèké lọ sí ilé ẹ̀kọ́ àwọn ọmọbìnrin pẹ̀lú, àbí ṣóò náà ni o. Ṣé bó bá jẹ́ wípé ènìyàn rí oògùn àbámọ̀ ṣe ni èmi Ṣẹ̀gilọlá kò bá ti gbà láti fẹ́ Sànyà jẹ́jẹ́ ara mi láì takú wọn lé pé àforí àfọrùn kí Sànyà gbé mi ní ìyàwó arédè. Nítorí pé lónìí Sànyà ń ṣe ọmọ ènìyàn pẹ̀lú àwọn ìyàwó méjì tó ní nílé. Àkùlọ́nà kò ṣe sì ni Sànyà máa ń kó mi lọ́nà ní ìgboro ìlú wa yìí. Ní ìgbàkúùgbà tí mo bá ti kófìrí Sànyà lórèrè, ńṣe ni èmi Ṣẹ̀gilọlá máa ń ságbá kọ̀rọ̀ láti lè fara soko, nítorí pé ìtìjú pa mí kú àrè èpè. Ó jọ lójú mi bí ẹni pé èmi Ṣẹ̀gilọlá ní àwọn ọmọbìnrin fi ń dá orin kan tí wọ́n ń kọ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí pé ó sunkún láti gbárédè, bàbá rẹ̀ kò gbé, ìyá rẹ̀ kò gbé, wẹ̀rẹ̀ ló ń sunkún, ó dear lover follow me. Wọ́n pòwe kan báyìí pé àwọ̀ ìwà ìbàjẹ́ ṣe bí tòun là ń wí, àṣeburúkú oko ara fu. Èmi Ṣẹ̀gilọlá gan-an ni òwe náà ń bá wí jù lọ, nítorí pé ní ìgbàkúùgbà tí orin òkè yìí bá ń ta sí mi létí ni èmi á máa lérò pé èmi Ṣẹ̀gilọlá ni wọ́n ń pòwe orin náà mọ́ lára. Ní bíbẹ̀ láti dá dúró lónìí, ẹ tún pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé.